Orísun òwe. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá Dùn Lédè. Ẹwà wa òun ni èdè wa. Yorùbá dùn lọ́rọ̀, ẹ jẹ́ kí a máa sọ. Lónìí ohun tí a máa gbé yẹ̀wò lórí ètò òun ni ohun tí à ń pè ní orísun òwe. Kí ni à ń pè ní orísun òwe? Orísun òwe òun ni pàápàá ibi tí òwe kan ti jẹ jáde. Ṣé ìṣẹ̀lẹ̀ kan ni àbí ọ̀rọ̀ kan ni? Báwo ni òwe náà ti jáde tó fi di ohun tí à ń pa ní òwe? Nínú tí a ó máa kọ́kọ́ gbé yẹ̀wò, òwe tá ó máa gbé yẹ̀wò tá ó sì máa sọ orísun òun ni òwe kan tí àwọn Yorùbá máa ń pa. Wọ́n á ní aláàárù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí rẹ̀ ló ń jẹ. Aláàárù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí rẹ̀ ló ń jẹ. Ní ìgbà tí èmi gbọ́n, mo máa ń ṣàkíyèsí kí ló dé tí ó fi jẹ́ wípé aláàárù tó bá ń jẹ búrẹ́dì, àwọ̀ orí rẹ̀ ló ń jẹ. Kí ló kan àwọ̀ orí pẹ̀lú búrẹ́dì? Ìwádìí ló wá fi yé mi wípé ní ìgbà àtijọ́, nígbà tí àwọn òyìnbó tí wọ́n wá sí orílẹ̀-èdè wa, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ẹ̀bà, iyán, fùfú òun làwọn oúnjẹ adúláwọ̀ ti tàwa tí àwa máa ń jẹ. Nínú àwọn ohun tuntun tí wọ́n wá mú wá, búrẹ́dì jẹ́ kan nínú rẹ̀. Àkọ́kọ́, fúláwà ni wọ́n fi ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ó tún wá jẹ́ nǹkan tó fẹ́lẹ́ tó funfun. Nígbà náà lọ́hùn, búrẹ́dì jẹ́ oúnjẹ olówó tó jẹ́ pé kì í ṣe oúnjẹ tí èèyàn kan lè kú fìrì tó lè lọ jẹ. Ó tún wá wọ́n. Ó wọ́n débi pé ó ṣe déédéé iye owó tí aláàárù ń pa lójúmọ́. Tí aláàárù kan bá wá ṣiṣẹ́ lọ tó ṣiṣẹ́ dé, tó bá wá fi owó náà tó fi ra búrẹ́dì, àwọn Yorùbá wa sọ wípé ó ṣe déédéé bí ìgbà tí aláàárù bá mú àwọ̀ orí rẹ̀. Ẹ mọ̀ pé ó nira fún yàn kí èèyàn ṣí àwọ̀ orí èèyàn. Ó wá ṣe déédéé kí aláàárù náà kí ó ṣí àwọ̀ orí rẹ̀ kí ó máa jẹ. Nítorí pé owó tó fi gbogbo ọjọ́ òní tó fi pa, ó ṣe máa fi wá jẹ búrẹ́dì. Òwe yìí wá jẹ́ òwe tí ó padà gbajúmọ̀ tí wọ́n máa ń lò sí ibi ààyè ibi tí ènìyàn kan tó bá mú owó tó pa tó ná sí ibi tí ò yẹ kó ná sí, tó fi jẹun tàbí tó fi ṣẹ̀ṣọ́ ara. Èyí kò túmọ̀ sí wípé a ò lè mú nínú owó iṣẹ́ wa ká fi ṣẹ̀ṣọ́ ara. Yorùbá náà ló sọ wípé ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé, ó máa ń lásìkò ìgbádùn. Ẹni tó bá ń ṣiṣẹ́ ó gbọ́dọ̀ hàn pé ó ń ṣiṣẹ́, èèyàn gbọ́dọ̀ máa ṣiṣẹ́ kú. Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ máa fi gbogbo owó tí èèyàn pa kí èèyàn máa fi jẹun tàbí kí èèyàn máa fi ṣẹ̀ṣọ́. Ẹni tí ó bá ti ń fi gbogbo owó tó pa tí ò lájẹsẹ́kù, wọ́n á ní ẹ fi ilẹ̀, ọ̀rọ̀ rẹ̀ dà gẹ́gẹ́ bí aláàárù ni. Aláàárù rẹ̀ tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí rẹ̀ ló ń jẹ. Nígbà tó bá mú gbogbo àwọ̀ orí rẹ̀ tó ṣí tó jẹ, okun tó fi ṣe orí. Wọ́n fi ń dáyàn lẹ́kun wípé tí èèyàn bá ń ṣiṣẹ́ kí èèyàn máa lájẹsẹ́kù. Kò ṣe gbogbo nǹkan tí èèyàn bá rí lèèyàn ń jẹ. Aláàárù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí rẹ̀ ló ń jẹ. Èyí ni fún tòní.